adupe lowo eledumare oba ajiki oba ajike oba leni oba lana oba titi aye raye kabi yin o si eledumare aterere kari aye ogbagba tin gba lai lara baba tin se baba fun gbogbo lai ni baba kabi yin o si oba mi oke emi lomo yin ololufe yin ayan fe yin adedoyin kuko yi emi lomo olomi meji omo atekan mole popon ikan mimu ikan imu omo alade meridi logun be mi lomo arobi omo atori lori eto leni gbajumo on lo sere to wa sori eto wa leni ti won wa ba wa lalejo ti gbogbo yin ba ngba abi oye yin gbogbo awada gbogbo erin gbogbo ere ta le se gbogbo faaji ta ma se lori eto yi leni e pe awon mama e pe awon baba ni papa awon ogo were ti won ma ngbo orin to dun to maraya ikan nu won ni mo gbe wa sori eto leni ewo ewo nkan fidile e je abere eto ni pereu tori pe kini awon gan ni won wa se afiran awa won bo se bere ibi ti won ba lo ati ibi ti won ba de gbogbo e patapata ohun le ma gbo lori eto leni e je ka lejo mi ma wole bo ka bere eto wa bo baba gba ta lo fe deri si wa bo baba gba ko yin fawon to nwo yin nile ya temi to pe are kunle loruko temi mo fe ke ki awon ara ile ti won wo wa lowo bayi eyin ara ile eyin eden kero ona mo eyin ero ona na eyin daje mi mummy mi ore mi aburo mi gbogbo yin mo ki won sha mo you can call me small doctor akewejo galao ai into mi bo se tato edele to ti gare god bless you olon ba mi fayin lowo soke eni shagidi ke to mo ke o ami o I small doctor. Yeah. Mo fe ke salaye fa won ololufe yin nile. Bawo ni kekere yin bawo lo se logan. Awon le iwe wo le lo. Ah. Ati dagba small doctor easy o. Iwe akobere mo lo Anuru Sinza Primary School ni Capitol Road Lagege. In 1999 ti mo jade mo lo Oniwaya High School dope mo agege mo jade ni 2004 lati gba en temi to pe to ti lese si o ti ni o level lo bayi omo yen ko wa street na ni o striving things mo ati o ti ago mu kon ko sa ba le jora won lati je ki idi kora won to make ends meet that is just ade dupe fo lohun sa lohun se yanu oluwa du orin kiko bawo lo se bere se ka ni pe idile onkorin le ti wa ni abi ki lo de to je ise orin igan le yonayi ise orin lo gbe mi lele yo e ati kekere ni mo tin korin yeah mom sin mi gan olorin ni won but gospel singer la won to ma korin church la won ni awon ara korin jo la won se ati kekere mo ti ma korin igbe kin korin orin wa koja korin legbe le wa kin lo ma woran ati bi ti mo ti bere ni e ko se ni pe olorun wa mo ko jo kan mo gba e ma se kini fura mo le se na ki ma fosho ki ma korin ki ma gun keke ki ma korin stuff like that ibi ti mo ti bere ni e iro orin wo gan wa ni eyin kan a mu pa awon kan juju awon kan fuji awon kan to loyinbo hip hop ewo ni ti yin kan hip hop lo lo ni ka lo sa la ka lo ma yeah hip hop awu wa ni o ti to bi awu melo te ti gbe jade ni so yeah officially o ti release album kan last year December 5th we release album kan to title ni Street Ambassador yeah se le ko die fun mi ninu awu yin ah tracks to wa nbe po ko die fun so track te ba fe le ma so emu kan teyin gan ni fe siju ti mo be story of my life ni mo ni fe siju e je n gbo die nbe
I started from the bottom, now I'm here. I got the courage, man, I know the fear. I got many stories that I wanna share. My brother, listen, cause I want to make you here, eh? As a kekere ni mo tin sapa. Anybody no fi use me, pa. My primary school days was very peaceful. Secondary school days was meaningful. As I enter SS, like on me, posi. Monoti ore mi, rest in peace, yo eto, ola mi posi. Àwọn parents mi wọn fẹ́ kí n kọrin, máa sá lọ sọ́gbà ṣáde, máa lọ sílé abúlé kòkúrin. My mom Sigun come carry me for there, oh. She go beat me like say I dey for hello. Still yet, no. Mi ò tún ní gbọ́, mama kọrin kiri tí everybody mama gbọ́. I come up for house, mo sá lọ sí Oshodi. From there, mo tún sá lọ sí Mushin. Kò sẹ́ni tó kọ́ mi kí n tó padà wálé. E no easy, but ẹ̀ṣá ló bá dé. How tire mo kiri pure water. I carry bottle for Ashade, ma tún jí lọ́tà. Mo sunu Fanagon. Yeah, I slept in Fanagon. Go ask Baba Dami, Oji, Anaro Fanagon. Go ask Egi Osha, what do I da? Atonile lọ́bẹ̀rẹ̀ mi lórí tawọ́ ṣanṣadù nítòsí ilé. Má jẹ́ gbèsè oúnjẹ lọ́dọ̀ yá ma. Ma tún sá lọ sọ́dọ̀ yọpẹ́, máa mú kókó ní pẹ̀rọ, máa mú omi sí i, máa ra kárá ₦10, máa béèrè fún fi sí i. Mo gọ̀kadà installment, it wasn't easy, mo tún sanwó tán, àwọn olè tún bá mi jí. Wọ́n tún jọ̀kadà tuntun mi ní studio compound. Go as race and it was their compound. Ìgbà tó jí mo rò pá fi ṣe mí níbi. Atángọ́ today mi ò rógun ẹbí. The study motorbike lọ́nà mi bá ṣí o. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn ṣíbí. On the 21st of October. 1 year like that, see me only bagbe. Had an accident on the bridge, Nikeja. Orilo yo mimi badeni teti bagbe. Go ask me for pensi ni ma. Bire mi lo loto, na ibi awa shaman eh. Bire lo oboro ajo wa lori titi. Eh, bire lo osuna pe. Bire lo badrota. God bless you, ala pipa suma. Abdul Wasil Odetola, rest in peace, Mr. Roscoe Phillips. Onure, Master Pinu Dini, Bad Water Osego, Mrs. Oguntola, Serifat, Mami Osego, Iya Segun Emase, Alaji Jagun Ese, Odofin Ofo Pelu Land, Mr. Ramon Odofin Ofogba Land, gbogbo yin e ma se. Alaja Iya Ibro, gbogbo yin e ma se. Saibro for Small London, Iterogba Latif, DJ Reed, Reed's Big Planet, Eta Oko e ma se. God bless you, God bless you. Ati bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ipa wo gan ni, nítorí inú gbogbo àwọn tí ẹ dárúkọ yẹn, orúkọ kan tí mo mọ̀ dáadáa níbẹ̀ òun ni Alhaji Wasil Alabi Pasuma. Ipa wo gan ni wọ́n kó nílé ayé yín? God bless you, Alabi Pasuma, Abdul Wasil. Odetola o. Papa mi, God bless you, God bless you. Ozu, ẹ ṣá mo. Ah, ọba a try no ayé mi gan. Ẹ ọ try no ayé mi tó pé gan. Gan, ẹni tó jẹ́ kí n mọ, tó jẹ́ kí n mọ pé ó lè ṣé kí ní ìṣe, wọ́n máa gbabẹ̀ ṣé kí lè wọ́n má ṣe lè mọ, wọ́n ti ṣe lè ṣe lè yìí. Pastor, what can express the feelings I got for him? Yeah, Pastor, God bless you, God bless you. All I'm fine, all is okay, I appreciate you. Bọ̀dá mi wá sí, dáàdì mi wá sí, bọ̀dá mi àbúrò wá sí. Ẹ ṣe gan sá. Orí tẹ́ ẹ wá gbé jáde yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá máa pè yín ní small doctor. Ibo ni ìnagijẹ yẹn, ibo ló ti jáde? Yeah, street lọ ti sọ mí lórúkọ yẹn, street lọ ti sọ mí lórúkọ yẹn. Ọlọ́run ló ni màá ga tóbi tí mo wà yìí, mi ga rárá tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò ju báyìí, lọ́gbà tó máa lẹ́sẹ̀ street yìí, mo ju báyìí lọ. Ẹ ti ga gan báyìí lọ sí. Mo ti nà díẹ̀. So, mo dẹ̀ wọ́n science class. Àwọn èèyàn, bọ̀dá mi kọ́ ló kọ́ ni, wọ́n máa ń pọ̀ ni Master P. Àwọn lọ́kọ̀ ni, wà pẹ̀lú statue, máa jẹ́ Dr. Small, ṣé mo fi kan orin gba àwọn fíìmù kan orin Dr. Who. So, wọ́n máa jẹ́ Dr. Small. So, èmi kọ́ refine ẹ̀ fúnra mi pé Dr. Small, science class. Mo kọ̀ gbé Small síwájú Dr. ni pé jẹ́ kí lọ ní Small Doctor.
Yeah, but awon to ba ti mo mi bi 15 14 years ago Dr. Solomon pe mi but what am mi bi 10 8 years 9 years but small doctor lo fi mo mi lo fi tag mi gbajimo leto eto ni gbajimo small doctor lori eto yi a fi aye sile fun awon ololufe yin lati bere ibere nipa yin opolopo omo won kan ma nri yin boya lori itage abi ni ori amohunmaworun won ni anfani lati bere awon nkan yala nkan ti won ti ka ni abi nkan ti won ti gbo nipa yin a wa gbe anfani ikale pe ni igba ki gba te ba wa sori eto yi a je ki won bere abala ta fe wo yi ohun la npe ni oju abe se ya ka soju abe nko kia e ja soju abe nko oruko mi ni Folakemi mo soro lati ilu Ikorodu ibere mi fun small doctor ni wi pe kile o se de to bi je pe orin to ma ko o yato si ita won others ko because ko jo hip hop ko jo fuji o je hip hop fuji lo nko mejeje papo so kile o inspire to the extent wi pe orin to ma ko ye o wa okay jo others lo ibere mi oju ba ye lo eh auntie Folakemi nkan to sele ni pe some doctor imitate anybody mi wo yan mi low anybody ti olohun kon ni gba obi won se ma se ti eleleyo olohun de ni ko ma je be ti nkan to fi yato si tawon to ku yen ni to fi je pe awon temi to ba ngbo mi to ba rin lo koko gbo nkankan won ti mo pe won so pe ah boye ohun ni bi ohun kan won ti mo pe ohun ni se ti gbo ma ko teyin ko te fi da yato be ni ma laarin awon elegbe yin ni e je atu pada soju abe oruko mi ni Esther lati Last Protect mo je omo lewe Last Protect a fe ki mo fe ki small doctor pe won ku ise takutaku pe I like orin ti won ma nko pe a de fe bere lowo won pe won ni pasuma lo train won a fe bere pe se lo to ni ati pe kini bawo ni ajosepo to wa laarin won ah oro la re bere o pasuma lo train ni pasuma ni daddy mi se en to ba de biyan gugun kan lo mo npa yan gan o mo bi an se be o mo bi an se se ajosepo to ala re mo father and son ni baba ati omo se gbo ma lati Last Protect yes ma komi ni Ibrahim mo nsoro lati ilu Odongun yan ibere ti mo ni fun small doctor ni pe kini idi ti an se npoju ninu orin yan you understand maybe won a le so fun wa ka modi ti I fi n po ju nbe so e ba so fun ki I yen ko yo ko nu irin e so that awon aye won a tutu bo fe ju si but that mi lati do guyo olorun ba mi sha fun wa o yeah idi ti I fi wa nbe ni pe nkan to mo small doctor mo ni yen emi go mo boye bo si ki ma soro kan ti ma soro meji nsin o ma wa fun ara ni so ti yin so olodun de ni ki gbe n ka lu bare ka yen wa e ma binu sa o mi o le yo o I ah but that mi e no gbo ri e no ta ba gbo ri ta ba ti gbo I mo pe duyin ma n du e ko die fun mi no ki I ni I think you must get to very well. I even if round up all help very well. Or I want some more. I oh my ori. Or I want some more. No, they do like say oh my ori. I. But when you look first, more doctor. Say you need baby. Me, you know, we be one shade dying long. See, you know me gone. Papa told doom. Say, why you need one baby? Me, it's a fair be one. Anfani yen ti si sile bayi number ti address to han lo lo ni oju amohunmaworan yin ohun ni ki e ma fi awon ibere ke ma fi ranse si nipa pa ile tele wa lori Facebook lori Twitter ati lori Instagram gbajumo TV gan yen lori YouTube iyen na ti wa fun anfani yin lati wo awon eto ta ti se seyin ati ita n se lowo lowo gan ni bayi gbajumo leto eto ni gbajumo kile wa se aboru le wa sun nibi kile wa se abejo le wa ro nibi o ba fi yen le ke ma wo gbajumo gbajumo na ni o ni ke ma wo lore kore ibe le ti ma ri gbogbo awo osere boya olore ni o boya ori itage ni o abi agba bolu o ni ke ma wo lore kore pelu doyin kuko yi gbajumo leto
small doctor ni gbogbo oro yin oyinbo sa npo nu e sa npo nu e sa ma wo pe mi ti moju ko mi o ti e wa fi nkan kan gbo oyinbo iyen lo nba mi lerun nitori abala ta fe wo yi tori se abala ta fe wo ya bala ede ise ati asa yoruba ni mo de ni lero pe e gbianju die abi be ko e je n bi yin ni bere yi small doctor se laya mo laya o Street boy. No, street OT, street ambassador, street sensibility, street strength, street gbogbo e mo ra won. Ayawa. Abala show laya ohun lo wa kan bayi nisin. Small doctor se wo suku to wa ni waju wa yi. Ibere mewa lo wa nbe. Mo fe ke mu meta. Ebele laya, street everything, street ba street pa wo, street koko, street baba assassin. Yay! Ibere meta le ni anfani ati mu nibe o. Mo fo o. Eh, nbo le fo si. Ibere te ba mu emi abi yin e de da won lolufe yin lohun le, oya. Ini. Todi meji. Ah, ko gbudo le o. Ah, nkan te ba ti mu le mi ma bi yin, eyin fokan yin bale. Mo se wo awon ibere na iye ko le ibere keji to je akoko ti ma bi yin e pari owe yi o mekun sun o merin ri o lo se play o lo se kini o da je ri tagini o mekun sun merin ri kilo ko ri tagini ta wi e kan ti e gbianju die o mekun sun merin ma mo jojo iru e ni be o le ra laanu bo ba ma toro o tore tun ni o boya ko sunkun ni boya ko rerin ni abi ko so yaya nkan nu mejeji lo lati se e tu ti ko yen mo niyan I ma fi sinu orin fun won. Mo jeri. Ibere kewa to je ikeji ti ma. Yoruba le fi ipa si oruko mo iran. Awon eyawo ni won ma nje Osibodu, Osokomaya, Osiale. Be ti e mo, o ye ke mo ti Osokomaya, awon wo ni won ma nje Osokomaya. Awon iran wo, ilu wo. Emi o mo. Mi je mo yoruba de gube rara rara se lo to mi je o ja iwu wa ni ka o egbe olu lo mu ba ti lo te ko mu kilo tele ya ko mo fi bi ni awon ijebu ni won ma nje Osibodu Osokomaya abi Osiale ibere ikeri to je iketa ti ma ka fun yin e fi ami si ori oro yi to ye se mo sa mi ye ke ma mi mi o mami o alagabangebe alagabangebe opuro ni en ti o ti wa straight mo ni pe ke fi ami je bi do re mi nkan tan pe la mi ni tan ba ni alagabangebe e gbianju o ye ke gba alagabangebe mbo fe lu mo fe gba mo le lo music sense fun bo oya alagaba gebe do mi mi re du alagaba mo mo ko mi e de le mo re mi dodo re do mo le try o mbo le gbianju si do mbo ni do ti bere re mi dodo re do alagaba gebe small doctor idi ta fi gbe abala yi sile ohun ni pe a fe fi ma dara wa leko nipa ise ati asa yoruba ire le ita ka ni bi ni isi mo pe eyin na ti ko eko meko niyan gbajumo leto eto ni gbajumo small doctor je nti ebi se ti ya aworan awon orin ti e gbe jade mo jise lori aworan marun bayi bi marun o ni sun marun ni won ni sun marun ni o marun ni e kan to ku a fe lo se ni ilu kan ba ilu o se ma so ilu na fun
UK àti South Africa lọ ṣe àwọn ẹ̀kan tó kù. So ọ̀sẹ̀ kan méjì ìsinsìn ẹ ká tó fòbí ẹyẹ ká lọ lóbíjọ́ márùn-ún mẹ́fà kan. But márùn-ún bọ̀ ṣá márùn-ún bọ̀. Àwọn kan wá jẹ́ kó máa yé mi pé tẹ́ ẹ bá wà lórí ìtàgé báyìí wípé ijó yìí àfi bíi pé kì í ṣe tilẹ̀ yìí pé ẹ nífẹ̀ẹ́ sí ijó lọ́pọ̀lọpọ̀ ṣóòótọ́ ni. Ijó jẹ́ nǹkan tó lórin tún gbúdọ̀ ní. Àwọn kan wọ́n lè wá jìnnà-jìnnà kọ́ máa gbọ́ èdè tó fi ń kọrin àbí kọ́ tẹ̀ máa gbọ́ nǹkan tó ń ẹ̀rọ amúnisọ àbí speaker. Wọ́n lè máa gbọ́ wọ́n ní pé ijó yẹn gangan ló ń wọ̀n látọ̀kan. So gbogbo ẹ̀ mọ́ra wọn bẹ́ẹ̀ ọ̀nà àtijẹ́ náà ni ṣá. Ọ̀nà àtijẹ́ ni ẹ máa wá ṣe orin kan fún mi ẹ ní kìnìún mo fẹ́ kẹ́ kọ́ mi ijó díẹ̀ ni. Nǹkan yanjú ẹ máa kọ́ra ijó ni o nítorí wọn kó èmi kọ́ra mi ni máa wo gíláàsì ńlẹ̀ ni máa ju máa pín omi. Èmi tí mi ò wá ní wá báyìí nǹkan ní sí mi ò ní jígì. Ẹ ra jígì ni. Àmọ́ etí ẹ̀kọ́ mi ń díẹ̀ ṣó ti ya bí o ti. Ṣọ̀kí lẹ́wẹ́ kọ́ yìí. Ẹ jẹ́ kán gbóhùn sókè lọ́ka wá bẹ̀rẹ̀ ijó yìí ó yá ẹ bá ń gbóhùn sókè ká. Wá bo bàbá àgbà ta ló fẹ́ dẹ́rì sí i wá bo bàbá àgbà. Jẹ́ kẹ́ wá ṣe mí lè ṣe kí ló dé. Ẹ lè ṣe ṣe. Ẹsẹ̀ yẹn gan mi ò tiẹ̀ gbà. Ajẹ́ṣẹ́ bẹ́ẹ̀ ni. Mo wò ó. Ẹsẹ̀ yẹn náà ti dàrú wa àti dàrú yẹn. Ẹ ti dàrú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ pé a pè yín ẹ jẹ́ wa ní o. A mọ̀ pé ọlọ́nà púpọ̀ òun ni yín. Láti iléeṣẹ́ April Ventures àti gbogbo àwa tá a péjú tá a ṣiṣẹ́ níbí àní ká fún yín lẹ́bùn yín. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn kẹ̀dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn aráalé pàápàá. Mo dúpẹ́ pé òkun ọlọ́run fún ayé ọ sókè o mo appreciate yín o mo appreciate yín iléeṣẹ́ yín ò ní jóná ọ̀nà yín ò ní dojúrú. Tí wọ́n ti kì í ṣàdúrà náà kí n lè ṣe pé báyìí bọ́ agbégá wàráfà náà mọ́kànà àlíyà kó máa bá mi bá yín. Iṣẹ́ yín ò ní ti ṣe mọ́ yín lọ́wọ́ o. Ẹ ṣe gan mo dúpẹ́ lọ́wọ́. Orin ni mo fẹ́ kẹ́ fi dágbére fáwọn olólùfẹ́ yín. Orin. Dákẹ́ wọ́n tún ṣe mí léṣe o my God Uzọ́bù èyí bá wọ́n ti fi ṣáká bùlà tọ́nà olé wọ́n ti fa àǹkárá gbé call me small doctor Akewéjọ Gánlá Èmi náà kẹ́sẹ̀ sókè. Mo wá tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ tí ń bá wa bọ̀ látẹ̀ẹ̀kan. Ṣé wáyé ní ẹlòmíì tẹ nífẹ̀ẹ́ sí tí àti láǹfààní àti gbé wá sórí ètò. Ẹ má gbàgbé nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan. Ẹ lè bá wa sọ̀rọ̀ lórí Facebook, lórí Twitter, lórí Instagram àbí lórí Gbajúmọ̀ TV pàápàá. Ẹ jẹ́ ẹ̀yin máa ṣàfàwọn ìbéèrè. Àwọn tẹ́ ẹ fẹ́ gan ẹ jẹ́ ká a mọ̀ pẹ̀lú àṣẹ lọ́wọ́ ọlọ́run yín náà mọ̀ pé ìgbádùn tiyín iṣẹ́ ni fún wa. Èmi ọmọ yín olólùfẹ́ yín Adédọ̀yìn Kúkọ̀yìn mo fẹ́ máa fi àsìkò yìí dágbére pé láyọ̀.